Africa Content TV. Mi ò máa dédé yọṣẹ́ ká kọrin o láàyè òṣùgbọ́rin nìkan lẹ́bùn tí mo ní. Àníkẹ́ máa kí ló lẹ́ẹ̀bẹ̀ àwọn tèmi wà ń bí. Mi ò máa dédé yọṣẹ́ ká kọrin, mi ò máa dédé yọṣẹ́ ká pariwo láàyè òṣùgbọ́rin nìkan lẹ́bùn tí mo ní. Táyé gbígbó nìkan pẹ́lẹ́ ó fi mọ̀ ìbájá. Àkọ́dé kíkọ́ nìkan pẹ́lẹ́ ó fi mọ̀ bíbágbò. Àìmọye èèyàn tó dákẹ́ jẹ́jẹ́ sínú wọn lè ní ìdè. Táyé pẹ̀lú wọn lóde ẹ̀jà gbó. Wọ́n fún ẹ lóúnjẹ wọn sì tún fògùn yá. Ọ̀yá máma gbà á. Ṣàlékún. Kí ẹ̀dùn máa ṣe kúrì ẹsẹ̀ kó tó lè yọ ayé máa ṣe bí o. Kòtò gbárílẹ̀ máa kó mi yọ. Màmá gbà ọ̀kàrà ọ̀mí ọlọ́run. Ṣàlékún àánú ẹ lórí ní ọlọ́run. Kí ẹ̀dùn máa ṣe kúrì ẹsẹ̀ kó tó lè yọ ayé máa ṣe bí o. Kòtò gbárílẹ̀ máa kó mi yọ. Torí kí táyé tó dé ẹni ayé mọ̀. Orí tó wá kan bí owó àójú rí tó. Kíkìrì ìwú tó jọba níjú iṣẹ́ ló ṣe ká. Àti gúúsù pẹ̀lú àríwá iṣẹ́ la. Ọ̀rẹ́ mi máa rò kàn ó gbogbo pẹ̀lú àsìkò. Bẹ́ẹ̀ni máa ṣiṣẹ́ lọ́sàn-án àpalẹ̀ mọ́. Àpè fúnra ọ̀la alẹ́. Táyé bílẹ̀ bá ti mọ́ lọ́jọ́ kéèdì iṣẹ́ ya. Àtòrò pẹ̀lú òṣùpá iṣẹ́ wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ní o. Àsìkò wọn. Táyé tó bá ṣe tán tó bá ṣe é. Báyọ̀ sùn ọ̀nà ara lọ́lọ́wọ́ á ṣe ti yẹ. Ó wá ló ń da fún bọ̀ dáadáa bá ṣá tí ò dẹ̀ máa dúró kan gbà. Kò lè jí lóru kó ṣe. Báyọ̀ sùn kò lè dọ̀sán kó ṣe. Wọ́n ní ṣàlélúyà méje. Báyọ̀ sùn ẹ̀kọ́ lọ́dún ló máa ń rè. Ọ̀rọ̀ lọ́hùn ọba. Báṣu ọ̀nà ara ló fi ṣétí. Báṣu abẹ́lé fi kọ́kọ́rọ́ ìfẹ́ kò. Báṣu ẹ̀dẹ̀lẹ̀ fi di rẹ́ǹdì romance. Oníkálukú ṣáyé bó ṣe wá tábàtú lọ́rùn tán àtẹni tí ó ọ̀nà o yìí nà. Báṣu àtàlìjọ́nà. Tẹ́lẹ̀ sí oníkálukú ló ti lọ tiẹ̀ lákọ́rù. Táyé mo dúpẹ́ tẹnìkan máa jẹ títí. Mi ò lọ síwájú. Àyàn ọmọ ẹ̀dá tó yá ni yóò dá. Ọ̀rẹ́ àníyàn rẹ̀ dàmú ọ̀rẹ́ mi. Jẹ́ kó mọ̀, èmi ò rí ló fẹ́ lójú lọ. Èmi ni ayé lò rẹ̀ bí ó bá ti lò rà rẹ̀ bí. Àti àti. Ṣe fún ọba mi, má sọ fún ọba mi lóyúkọ. Ẹni wọ́n yà sí ìlà tó bí dáadáa rẹ̀ lójú. Àyàn ọmọ ẹ̀dá tó yá ni yóò dá. Ó dáyé o, òun tẹ̀dá láyọ̀ ní ló dá. Ó ní tí wọ́n ní tó jẹ́ kó tún jẹ́ nìkan lọ. Bẹ́ẹ̀ ẹnìkan ní kí nìkan tó dùn sí yẹn lọ. Ó tó ní tó bá yá. Èyí tó ní tó síbẹ̀ pé wọ́n ò ní ẹ. Ó bá ti lára bébí sí owó padà wá ní. Àyàn ọmọ ẹ̀dá tó yá ni yóò dá. Ó dá o, ó jẹ̀dá báyọ̀ ni yóò dá. Lọ́jọ́ mi.
kò ṣe kò tún kíkẹ́ lóòrùn náà ó ṣe. Àwọn ọmọ ẹ̀dá tó yá ni ó dá, ó dáyọ̀ ohun tẹ̀dá bá ní ó dá. Sọ́mọ̀ ẹ̀dùn a máa fi ní ìsìnlẹ̀ fún. Tó ń fa bá àdàmọ̀ ènìyàn òkè ìwà. Táyé kárí ní ìdíni. Oṣù ẹ̀ lè fọ ẹ̀yà táyé wọn kìdà sí gbóra. Lọ́lá ìyá mi pẹ̀lú àdúrà mi. Rá mo dúpẹ́ tẹ́mi kọ́ bàjẹ́ bí ti tèmi. Yóò lọ síwájú kéèyàn ká lè dèrè ìrìn ẹ̀yìn. Àyànmọ́ ẹ̀dá tó yá ni yóò dá. Ó dáyọ̀ ó tẹ̀dá. Ṣùgbọ́n tọ́lọ́hún bá bẹ̀ lẹ́yìn ẹ̀dá ẹ̀ báyìí so. Bébí sí àkọ́jẹ́ ènìyàn. Ìrò ènìyàn. Ẹ wò mí, àwọn òṣìkà bá lè pa àti lè ṣubú. Tọ́lẹ̀ títí. Wọ́n lára kọrí ẹ̀. Wọ́n lè ní lálùdè lóhùn. Ènìyàn bá bùkátà wá. Ọlọ́wọ́ bá bùkátà wá. Ọtún náà mọ́ ń gbọ́ bùkátà ẹ̀. Ṣé o fẹ́ bà mí ni? Tó bá ní ìdájọ́ kan, máa kí o máa pa. Fámìlì ni ò jẹ́ yín lówó. Ọmọ máa kí o máa pa. Fámìlì ni ò jẹ́ yín lówó. Ènìyàn bá bùkátà wá. Sọ́jọ́ ọlọ́wọ́ bá bùkátà wá. Tó bá ní ìdájọ́ kan, máa kí o máa pa. Fámìlì ni ò jẹ́ yín lówó. Ènìyàn bá bùkátà wá. Ọmọ ọlọ́wọ́ bá bùkátà. Àdúgbò bá bùkátà ẹ̀. Tó bá ní ìdájọ́ kan, máa kí o máa pa. Fámìlì ni ò jẹ́ yín lówó. Máa kí o máa pa àgbò. Ọmọ máa kí o máa pa. Fámìlì ni ò jẹ́ yín lówó. Àìsàn máa kí o máa pa. Fámìlì ni ò jẹ́ yín lówó. Ọmọ máa kí o máa pa. Fámìlì ni ò jẹ́ yín lówó. Ìyá ìyá ọlọ́run tó ń sọ táyé. Látijọ́ tí màmá ti fi táyé sáyé. Ọmọ ọgbẹ́ tuntun máa ń yàgùn wá sọ táyé. Ọlọ́run jẹ́ kí táyé sọ̀gbọ́dún láyé. Ìyá ìyá ọlọ́run tó ń sọ táyé.